ko so rere kan to le ti ma mi jade wa eh eh olorun mi ka ni o e jo ki la nse yin na ki la nse ayan olorun ta ba wa yan olorun lede yoruba ki la nse arubo aboru aboye oni bo aboku eni to ba tin bo olohun o ma nye ni aboru ni aboye ni won ni David si ru ebo ododo si olorun won se so pe won se ko sinu yoruba bible ko lo ko sacrifice no ba ni ko si ede kan fun ede awo gbogbo wa la jo so yoruba ti awon kan wa wa mu to ba ni pe style ta won fe ma lo ni yen ko ba àwọn náà dẹ̀ mú báyìí táwa náà ń lò nìyẹn ó wà nù bíbélì aru ẹbọ àbí ẹbọ abrahamu ó gbà àbí ó gbà oru àbí òrù oru ṣé isaac yé àbí òye òye. ẹ̀yin ará mo bẹ̀ yín mo rọ̀ yín kí ẹ̀yin kó fi ara yín fún ọlọ́run gẹ́gẹ́ bí ẹbọ ààyè tó jẹ́ ìtẹ́wọ́gbà ìyẹn ni àpọ̀rú ààyè yẹn òun ni àpọ̀yè. Àràbà rí ibi tí àràbà rí o àràbà rí ibi tí o mo pera mi dé bí ẹ bọ́. Àràbà rí ibi tí àràbà rí o àràbà rí ibi tí o mo pera mi dé bí ẹ bọ́. Ẹni tó bá lè ṣe léyìí, o tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ, ó yá mo fayé mi fún ọ pátápátá, máa lò ó lọ, torí mo mọ̀ pé tó bá rí i lò, wá ṣe kí ni, wá tún ṣe tó tóbi jù báyìí lọ fún mi. A ní CCC, Wonder Parish, a tún lọ sí America, a lọ sí London, a lọ Germany, a máa máa káàkiri ni, ẹ bá wọ ìtẹ̀ bá pè mí máa tẹ̀lé, a tún lọ. Ẹ wá bá mi gbé ga. Ẹ wá bá mi yín gbé.
He should.